Ọgọ́gọ́ ni kò bá mi sọ́jọ́ ní 2024 tó bá fẹ́ bífù lọ bá wọn pẹ̀ràn léyà. Poverty of it is skin ni mi, bàbá dákunjọ, má jẹ́ kí n bá wọn gbẹ̀ràn léyà. Kówó mi pọ̀ débi pa wọléyà, tire bá dénú lé tèmi láwọ léyà. Kí máa yọ fọ́dà lójú àwọn ẹlẹ́gàn, kí pláté mi máa bẹ́yìn mi bá wọn léyà. Wọ́n ní kò múṣẹ́ wá kò lè gbọ́ pẹ́, ó lọ fi fóònù ẹ̀ máa wo Nollywood. Àbújá sí lókè kò lè gbọ́ pẹ́, máa wé no get money ó máa lè sí ní honeymood. Jẹ́ ká lágbá dọ́là kọ bẹ́ ṣe lọ, iṣẹ́ ní dọ́ọ̀ṣì ṣe kó tó dọ́bà ẹ̀ṣẹ̀ lọ. Ìwọ náà hustle kò ba lè dèyàn, tó bá máa déyàn ṣe ó máa lè jẹyàn. Sankú èyàn dọ́ọ̀ṣì ló kì bí slow down. Èyàn dọ́ọ̀ṣì ló kì, èyàn dọ́ọ̀ṣì ló kì, owó yẹn ló jẹ́ kí máa ní dọ́ọ̀ṣì ló kì.